ìtumọ̀ tó pé ẹsẹ̀ rẹ̀ o. Ó ní ẹsẹ̀ ní èrò, ọ̀rọ̀, ìṣe, àfojúfòdá tàbí ìfi ọkàn tó lòdì sí òfin Ọlọ́run. Wọ́n kà lẹ́ẹ̀kan sí ẹ̀kọ́ mọ̀kọ́ o. Ẹsẹ̀ ní èrò. Àwọn ọmọ wa máa ń kọrin kan, a ní sọ̀ra ohun tó ń fi ọkàn rẹ ró. Sọ̀ra ohun tó ń fi ọkàn rẹ ró. Ọba kan bẹ lókè tó ń fi ìfẹ́ wọlé. Sọ̀ra ohun tó ń fi ọkàn rẹ ró. Èrò tó lòdì sí òfin Ọlọ́run. Ìkejì, ọ̀rọ̀ tó lòdì sí òfin Ọlọ́run, tó sì lòdì sí òfin Ọlọ́run. Ẹni tí ọ̀yọ́ jáde lẹ́nu ẹ̀ ti ń jáde. Àwọn áńgẹ́lì kan wà, ayáwó akọ̀wé, bí wọ́n ṣe ń kọ ohun tó ń rò lọ́kàn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń kọ ohun tó ń fẹnu sọ. Ìkẹta, ìṣe, ń tó ṣe tí lè fi jóná. Wọ́n kọ́lẹ̀ tó sì lòdì sí òfin Ọlọ́run. Ìkẹrin, àfojúfòdá, ń tó yẹ kó o ṣe, tó o ṣe, ìgbésẹ̀ tó yẹ kó o gbé, tó o gbé, ń tó yẹ kó o dá sí, tí ó fi lójú tó o dá sí, ń tó fojúfòdá tó o ṣe bí ẹni pé kọ̀kàn ọ́. Ó lè kẹ́ ẹ̀. Ìkarùn-ún, ó ní ìfi ọkàn tí olóyìnbó pè ní desire, ń tó fẹ́ ló kan àyà rẹ, ṣùgbọ́n tó lòdì sí òfin Ọlọ́run. Ẹni tí ìwọ fẹ́, tọ́lọ́run ọ̀fẹ́, tó ní dandan tó o sì fẹ́ nìyẹn. Ọmọ Ísírẹ́lì, wọ́n ní àwọn fẹ́ jẹran. Wọ́n bá wo kókó, Ọlọ́run ò sì fẹ́ kó jẹran. Wọ́n ní àwọn jẹran dandan gbọ̀n. Mose bá gbàdúrà, ọ̀nà ni Mose mọ́ wọ̀rí. Ṣé ìfi ọkàn wọn ni pé wọ́n fẹ́ jẹran? Wọ́n fún wọn lẹ́ran jẹ, yóò yọ mú wọn pàpà. Lọ́nà ń bá rọ̀ ju ẹran fún wọn, ẹran gbígbẹ tó ti fry, tí ìyẹn tó ti gbẹ látọ̀run. Ọlọ́mbà rọ̀ ju ẹran fún wọn ni ọmọ Ísírẹ́lì bá ń jẹran. Bí wọ́n ṣe ń jẹran, bẹ́ẹ̀ náà ló ń pa wọn ń kọ ọ̀kan. Wọ́n jẹran kú. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìfi ọkàn rẹ. Ọmọ Ísírẹ́lì lọ bá Sámúẹ̀lì, wọ́n ní àwọn fi ọba. Ọlọ́run ni n ò ní lọ́kàn fún yín o. Ọkàn tí ń lọ wà, ṣùgbọ́n mi ò ní lọ́kàn pé kẹ́ ẹ lọ́ba báyìí. Wọ́n ní rárá, a fẹ́ dàbí orílẹ̀-èdè míì. Fún alọ́ba, ó dun Sámúẹ̀lì ọlọ́bọ́lọ́run. Ọlọ́run ni ìwọ kí ẹ kọ̀, èmi ni ẹ kọ̀. Ọlọ́run ni àyè fẹ́ sọba lórí wọn mọ́, má wọ̀rí, lọ fún alọ́ba. Ìfi ọkàn wọn nìyẹn bó tiẹ̀ lòdì sí ìfẹ́ tèmi. Nígbà míì wà, Ọlọ́run a máa dáhùn àdúrà tó lòdì. Ó lè fún ọ ní tí ó pa ọ́, tọ́ ọba tẹ pẹ̀lú ọba fẹ́ kú orí òkè. Tó sì béèrè nǹkan tí inú Ọlọ́run ò dùn sí, nígbà Ọlọ́run bá rí bọ́ kú orí òkè kan mọ́ sọ lẹ́nu gbà. Ẹ̀yin ará, Bálámù, nígbà tí Báláàkì ránṣẹ́ ti pé kó wá fi ọmọ Ọlọ́run ṣépè, ọ wọlé, nígbà tí wọ́n ti ṣèlérí fún ọmọ pọ̀ ọ̀rọ̀ ìgbọ̀dá láti máa ṣépè wòlíì Ọlọ́run yìí ṣépè, ṣùgbọ́n torí tí wọ́n ti ṣèlérí fún pé yọ gbà lọ́ba wọlé lọ. Wíwọlé tó wọlé, lọ́ba bẹ̀ sí gbàdúrà, Olúwa àwọn èèyàn ti dé o, wọ́n kí n wá ṣiṣẹ́ ìránṣẹ́ kan o. Bó o ní ṣe máa bá a lọ? Ọlọ́run ni má lọ, má lọ o. Yẹ̀sà, lọ́ba bó ni? Ọlọ́run ni má lọ, ẹ má lọ. Àwọn èèyàn bá lọ. Nígbà tí ẹ̀dọ̀ tí ẹ lọ rojọ́ fún ọba wọn pé kọ́ máa tẹ̀lé wa, ọba wọn ní ẹ padà lọ. Ẹ tó lọ bá ń sọ fún pé kọ́ má jẹ́ kọ́lọ́run òun ó fi mu sẹ̀sẹ̀, kọ́ má jẹ́ kọ́lọ́run òun ó sọ ǹdẹ ní ìyá. Ẹni tí mo fẹ́ fún pọ̀ ìlérí agbára, ìlérí ńlá mo ṣe fún ìjọba ìyájọ nínú ìyá ọmọ agbádùn tí èkú ni bí ìranú ṣúgà. Ẹ lọ sọ fún un kọ́ wá bá ń fa àwọn èèyàn yìí ṣe pé ẹ bá tún padà wá. Dídé tí ó dé,
Nebatoni, Obatona sell on the capoe wa with the Danica Wow, but of one you. No, Wauru, or what Hassan and Winya at your loan. Papa was a little what Hassan in ya at your loan. Labato Padalo, Labalon Yara, Labalon, only a good and young long badwa, Labalon badwa. Be same badwa, or long so for me. Tell to Abamilek, or long is so pay yes, Koto so pay no. So the Tolong of Buffet. Ni egbe run odun seyin ogorun odun seyin igbo odun seyin odun odun seyin iriwo odun seyin to lo nba lohun ogba titi do ni ko ni gba dola ko ni gba nto ba lohun ko o ko niyan olorun se sege sege bi eniyan olorun wa so fun balam bo ti ma po fe lo ti a wa pe oni ma ba lo sugbon o nti ba wi fun oni o ma wu lohun o inu e ti dun Bomani of Bagbun, Ayana, along a man or Matio Bow, Joseph Pare, Baba Building, Baba tell you one, only a lot of full life, the man of I, and of the Otia. Bears the one, no, no, you on the man, Bow, or not only a man, no, or no, I'm getting a look at the law, nor build your own, nor beg for me. I'm getting Balo Dosi Pala, Pala, he can amidji, Liberty, Bala Moga for ya. Seri Allah no l'olon sa ori o ki binu dele olon ba ni je tun fun ni chance e kan si l'olon ba si kete kete loju l'olon ba ri angel to da lo ta fe gba koja ni kete kete ba titi kete kete ba lo mo ala mo fore o ti foju e mi tori owo tori ti o gba lowo balati o to yo na ko riran mo kata kata lo wa ku to lo si loju ti riran bi pa ti di a wa wo pe kata si lo ke lo ba gba e ke jo to gba gba mo de kata anu anu kata kata ba tu lo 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 ma to si kata kata ni ye kata kata ba bere si soro lo ga mi a de die na ku lo de se mo se ru ele fun ori ni lati jo to tin go me somebody design you for ori se be me na lo ma wo ka kiri ah o je ko mo ko ni di ifo ani di bi iku lo wa waju eyi iku mo sa won fi oku ni se ko ye ko ya lenu pe kete kete un to soro bi eyan kete kete ti o soro ri tori nto wa lokan re fi okan re ifi okan re pe ro mu de be dadagba ko to ja loju leyin igba ti kete kete soro jo ye kete kete o to soro ma loba sokale igba yen wa ni balamu to ri angeli lolo to wa si loju lo wa lo bangeli angeli wa ni ah wo kun yo sa fe lo bi olon ni omo lo oda se bi fi okan re ni ko si wahala emi n pada sorun temi ma la o sugbon to lo ba ni owi o ka ka ko pada nbe yen balamu to lo ifi okan bi saya mo gbadua loruko Jesu nto fe o le pa o won ti lo fe lo mi ma fo kun ri yi ma mu bu lo fe ma fo kun ri de ti lo so so ni laye o ni fe le po o ni fe foju o ti wo lokan oroko kun le ogbe pa si ngba ya re ba de iwo na lo ma ran lati jo ego kan ma jade tegun ba ti jade to ba ti daarin oja ni oba ma ke ni oba ma fi ake fifi ake to ba fi ake bayi diju oke to ba ju oke eni ke la ke le ba laarin oja lawon aro oja ba kegbe lo sodo oba kabiyesi kabiyesi e ba ni kilo fun leke wo gbe o to ba ti daarin oja ni ma fi ake o eni ke la ke si le ba e ba ni kilo fun ni an ba ranse si leke wo gbe wo leke wo gbe sodo e o baba baran se si laye e o gbodo toju ake loja mo o baba lo ti gbo ngba ododo ti o tele leke wo gbe atun ti mu ogogoro won yo bi an se mu yo awon ni lu wanta mo se jade lebi bayi baba never be si lo anyi de lo se ngba to tun daarin oja leke wo gbe ba tun fi ake ni ba tun o tun be ju ake o ni lu wa ran ti pe kabiyesi mo ti kilo fun leke wo gbe mama wa ke laarin oja lodun yi
ya ba yilu pada o do mi pe opolopo omo yoruba won le ti ilu ya ba yilu pada fun leke wo be e gbo bi se ilu na ma so pe dan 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 Send by the work, but we talk about the Kaloku. Only to soften for Uncle Way, soften for Philosophy. I was Salo. He won the Kalobaumo, Kia Kia, Loya Fia Kere, Bonwaku, Mizan Loje, O Tabakilo Foto, Bago, Toba Bruta, he won the Kanyoku. Ayara, if you don't control the sea of your love, and that can see Kenny Tuma. Si bibele fun ese ituma meta one baba be mo ni ese tie tie ese re ituma akoko oni ironu were bibele pe ese ni ironu were wo we owe ori 24 ese ikesan ironu were li ese ìrìnà nínú ènìyàn sì rí ẹlẹgàn ìrònú wèrè ẹsẹ ni kí ni ìrònú wèrè ẹlòmí ọkàn ro àbí kí wọn para òun ni nàìjíríà òkú dáa gbogbo ẹ ní bó ṣe rí wọn bá ti ronú àti parí ìrònú wèrè ni o kí ni túmọ̀ ìrònú wèrè ìrònú wèrè ni kéèyàn máa ronú bí ẹni tí ń ṣeré kéèyàn máa ronú bí ẹ tó rí ni ò pé ìtumọ̀ ìrònú wèrè ni ẹ ituma ronu were ni elomi o le jaburo re ni o ma wu elomi yawo egbon re ni o ma wu ni o ma ronu okan pe ko si je yawo leleyi ironu were lo ro yi o ironu were o le mu yan si wafu ironu were ko si kan ti o le mu yan se ese ni no we ma ti ori 15 ese 16 to 20 Matthew 15. Jesus, si we pay any pelua ni alai mo yesi be. Any koma pe on kontio ba bosi enu losi enu. Asi ya jade. Shuban on kamwane toti enu jade inu oka loti wa wasi so eni adi alai ma. Netori lati inu oka ni robuburu ti jade wa. Ipaniyan mansaga agbere ole eri eke ati oro buburu ohun yi ni so ni di alaimo sugbon ka je lai wewo o so eniyan di alaimo ironu were gbogbo te eniyan da laye ati nu okan re lo ti bere oro lo so wa pe ka so okan wa daada tori pe lati nu okan wa ni orisun iye ti jade wa Ikeji, ti me ni pe ese oniriru ofin Yohana kini ori iketa ese ikere eni keni ti o ba ndese o ru ofin pelu nitori ese ni riru ofin ka da ofin ru on ta ti to a daru on ta ti fenu ko si Adaru ituma ese no Galatia ori keji ese 18 o je ri pe ti mo ba to gbe nkan won ni ro ti mo ti wo pale mo so ra mi di arufi ma gbo wo mo Olorun en to lo o se mo to ba ti pada abe o to pada di arufi o pada di elese gbogbo to ti ko sile to lo o se mo to ba to pada sibe o ti so ara re bi Arufe. Kini be ni pe ese o pe ni gbogbo aisododo Yohana kini ori ikaran ese 17 gbogbo aisododo ni ese ibi to ti ye ko sododo to sododo nbe ese lo da gbo o de bi ise la go mejo abo bo ti e je po ipe be sugbon lojo yi a go mejo abo lo de kakakọ ko ago mejo abọ o wa ri pe en to sign saaju e oko ago meje koja ogun oseju
Oya agomejo koja lo na de to ko agomeje koja ogun seju iwo na wa ko agomeje koja seju me dogma gbogbo aisododo ese mi obami dada gbogbo aisododo ese mi igba mi wa elomi oni so gbogbo otito yo fi awon kankan pamo yo so awon kankan jade to ba je pe ilaji otito lo so ese lo da iro na lo pa elomi wa ko ni so nkan to fa gan o dun mi pe mi o le mo o le so yin bo ninu nkan ti won so yi e je ki won so ibodi e die ko le baaye elomi so primary truth secondary truth ni o so ta ma me pe ah kilo de ta ri oni church la to wa si soru lana ah ani e mo binu omo ilara ri oya omo ilara ri oya ni to to la ro omo oya sugbon mo yen tin gbadun o lo jade lale to pe ko to wole pe ko to wole lo fi ro pe ah iso ri o le se lo mo je nso le kaka wa so pe ah ejo enikan lo pe ti bo ja le nkan bi agun mesa ki to wole agun mewa ti koja ko olode omo si mu mi ni oje le wa so ru mo ko so yen omo tara ri oya o to de la ro omo oya sugbon yen ko lodi lowo to ba ti nso secondary truth ti se primary truth lo so ese londa I so do do na ni won ran oni se odun won ko 2000 bi olowo o ba nkan yen ni 1800 o wa ro wi pe ah ah ibuko olo na ni mu ni la life la la o nje oni se to si oya alagba se to si 200 naira yoku o le mapo o ko jise ese lo da bo ba wo ka da nu 200 naira to ku ye iye o ba ku salaye iye ba mo ba o ko si ko yo ku di se awon mi wa oto nikan to ra kan oto nikan to so pe ko ba won ko lori receipt gbogbo aisododo ese ni se wa ri olukuluku lo wa ni ese ti e gbogbo eniyan ko lo nda gbogbo ese bo se joko yen oni ese ti e to ma da yes ese ti wule ko kere to ese lese je orun abadi ti ni igbe yin elese fun apere eni to ji television ateni to ji moto o le na mejeji bi an ba dele ejo idajo kan na ni ma se fun wa eni to ji ewure ateni to ji malu eran ni ejo ji o le ni won en to ja ba jo ba gigba nigba to de bi ti yo ti yewo to bon bread naira nbe aten to ja ba jo ba gigba to ba 100,000 no ba gbe o sa ti ja gba ko mo to wa nbe o le ni a mejeji eyin yan olohun seri oro ti bo nso loni wa gba o oro to lagbara ni o bi o kan pe ese o wa ni deri e so pe ese o ni deri e so da da look ori 12 ese ikeji o so fun ape ko si ti abo ta ni si wo ase bi o wa si ase pamọ lo wa gbogbo to fi pamọ nbo lode lojo kan ese onideri sin as no cover oni ko ye yin pe ese ni o fi yin han lojo kan en bajo ti mo yo were se o owe 28 et 13 o so fun wa pe eni to ba bu ese re mole e ba se pastor e ba salagbajo e ba se diakoni mo gbo ni pa pastor kan ti a ma bo omo ajo so ti a ma bo omo ajo senu ati te ba senu no si senu mara won ni soro pastor no senu mara yo tu ma wa su lo eni kene to ba bu ese re mole iyi o serere epe ego ifire olowa lori aye eni kene to ba bu ese re mole eni kene to ba bu ese mole iyi o serere ko si nto dawole ko ni serere olorun o ti fi ego leri eni kene to ba bu ese re mole oro ese ko se dogbon si ni bakankan en babu ese re mole ki yo se rere yo gbe koni lere alo lami lami la ma ri anerabo ogun eyin ogun aye ma jani koda bi a ba
mi gbogbo aye ba sori re laari olorire onikan ni oda yato ti o sori buruku ko si nkan ti e to bu ese re mole de dawole ti o se rere olorun won make sure pe asiri ese re o han de lojo kan oni sugbe to ba jewo to ba si ko sile awon ni ora anugba wo to ba fe bori ese eyan ma jewo re ni o expose ese o pese han o de won gba pe tin bo ma se awon kan oni ese won o lo saaju won lo si dajo ese ta ba ti jewo ese ta ba ti ko sile yo saaju wa lo si dajo to be ta bo ehe ta be keni keni o mo ta se to lati ku onu re ta be keni keni o gbo ohun o ma to wa leyin odu abade waju olodun bayi eyin ta ba wo bayi le si o si go no ma bo leyin wa won o ti do didi eniyan olodun wa so pe won na wo awon ebe wa re wa te ejo loli aye re wa won te ejo sun te ejo nji se o ro ko le wole si ni ijoba mimo yi eni ke to ba bu ese re mole ki yi o se rere e n ba jewo to ko sile ni ora anugba ko de wa gbo o ese to gbiyanju e sugbon ti o se da labe ofin o ti da iye ni pe ni attempted case o gbiyanju e ko se se fun apere o gbiyanju lati pa enikan sugba ko se pa lati ri batu won mo fun iwa paniyan o gbiyanju lati pare o ti gbe nkan je ore bi ibi o ti jara parapa ni an ti ri o ni an ti gbe lo hospital ni an ti toju e o ti pare already loju olohun o ti pare bo o ki omo olohun mo le nkan ro legbe gana lago mesale omo nge ye japitapita lo ki gbe to egba mi o loju lepete lo sa lo gboro kan tin sare bo wo ti a ba mu o ti ma mu o fun ni eso ifi pa ba ni lopo attempted rape o ti se bomo won ba kegbe o ba so ituma re no to n to attempt gan ti o se olorun o ko le fun bi pe o ti se circumstances ni o je o se fun o ti se ese re ni o wa de na orun mo o ki si ese lomi gbo mi ko yi o sori iwon ba ni ese ore re le kan omo iwon ba ni ese ya re le kan omo iwon ba ni ese egbon re le kan omo iwon ba ni ese pasito egan le kan omo sori ese ti egan gan ni o le di odorun ni o mu omo le ti o so do lori buku exodus ori 10 ese 17 exodus ori 10 ese 17 nje nitori na emi beyin e bi ese meje le kan soso ifarao ni bebe yo ni be mose e dari ese meje mi le odoro no le bu iku iku lodo mi farao mo ese re o ni e dari ese meje ni e pese meje mi le kan soso ki le ese farao koko ai gbona o mo ese ti e o ni mo mo ese mi ori koko ni o yen ti je lo ti won je lo e fi ese meje mi ese mi ko so pe ese wa ko so pe ese gbogbo awa ara Egypt ko so pe gbogbo awon ese joye mi ko so be o ni ese mi emi mode 90 won je lo e fi ese meje mi Samuel kini ori ke dogun ese 25 Samuel kini ori ike dogun ese 25 sugba nisisiyi mi bi o dari ese meje mi ki o si ji pada pelu mi ki emi ki o le teri ba niwaju oluwa Saul mo ese re ki le se Saul ese re ni pe olodun ni ko lo pa maleki o oko ko pa maleki ro si mo pe ese lo nda dari ese meje mi wo Samuel o ni se be ma o mese re o pe ese re mo re tele ni kokon so pe mi ko awon ogun mi ni an lo ku ama ilu to da won si fe fi rubo solo na ni Samuel ni ta lo ran mi to se nigba lo to ni dari ese meje mi ki se dari ese awon ogun mi dari eje wa ki se dari ese awon ogun de wa ma de po lu mi olorun adaji ola e lae to ba tin wa wa wi
lórí ẹsẹ pé kì í ṣe mi náà ẹmí ń fẹ ọsà ìlera fara ọlọrun ní dáríjì ọláé láé tó bá ti ń dẹsẹ tó sọ pé èmi nìkan kọ la wà ń bẹ lágbájá náà àjọ dání làkàṣègbè náà àjọ dání ọlọrun ní dárí ẹsẹ rẹ jìn ọláé láé ọgbọdọ gbà pé ìwọ ló dẹsẹ ẹsẹ ti ẹni orin dáfídì orí 32 ẹsẹ ìkarùn-ún orin dáfídì orí 32 jẹ ká wo ẹsẹ ìkarùn-ún èmi jẹ́wọ́ ẹsẹ mi fún ọ àti ẹsẹ mi ni èmi kò sì fi pamọ́ nǹkan jẹ dáfídì ọlọ́run rèé o èmi jẹ́wọ́ ẹsẹ mi fún ọ ẹsẹ mi ni èmi kò sì fi pamọ́ obìnrin nìkan lọ́mọ ẹnu lóyún fún òye ọ ọmọ rẹhùn tọkọ rẹ ṣènáwó tó pelére tí ń ṣe kó mọ mọ́mì ẹ̀yin nìkan lẹ lè mọ̀ bọ́yá ọkọ yín lọ́lọ́mọ bọ́yá ọmọ àlè ní tọ́jú ẹ̀yin nìkan lẹ́mọ̀ yóò mọ ṣe kì í lọ́kàn yín èmi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ ẹ̀ṣẹ̀ mi ni èmi kò sì fi pamọ́ èmi wípé èmi ò jẹ́wọ́ èrè kọjá mi fọ́lúwa ìwọ sì darí ẹbí ẹ̀ṣẹ̀ mi jìn ọdarí ẹbí ẹ̀ṣẹ̀ mi jìn mí ọdarí jìn mí ẹ̀yin ara 38 ẹsẹ̀ tírì orí dáfídì 38 ni o ẹsẹ̀ tírì àtẹsẹ̀ 18 kò sí ibi yíyè lé ara mi nítorí ìbínú rẹ bẹ́ẹ̀ ni kò sí àlàáfíà ní egungun mi nítorí ẹ̀ṣẹ̀ mi mo fẹ́ wò pé àbí dáfídì karùn-ún ni níbi títí ń lọ náà tí ń lọ lọ́ìjímèrè dáfídì tí ọ̀sán gígùn bọ́ yóò ti gungi aládi ẹgbàágbèje àrùn ní bẹ́ndì àgbèrè ẹ̀yin tẹ́ ẹ bá má gbèrè sí ẹ lọ́jọ́ ọ̀la ẹ tẹ́ ẹ bá má gbèrè sí mo sọ fún pé kú ogun nípa kíkan jí ikú odò ní pómùwẹ̀ mo sọ fún pé òwò tádà bámà náà ní kádà méjì ẹ lọ́jọ́ ọ̀la o ẹ bá ń ṣàgbèrè má kú díẹ̀ ni tó fi kú tán yányán ẹgbàágbèje àrùn ní bẹ́ndì àgbèrè só ti yí ọba yìí akátáńjọ gẹ̀dẹ̀ ọ̀rẹ́dì mọ́núkọ̀ mọ̀ pé tó dùn ní pa ní gánà ọwà ń bẹ́ẹ̀ sífílíìsì ọwà ń bẹ́ẹ̀ kandidiásíìsì ọwà ń bẹ́ẹ̀ tirikomoníásíìsì ọwà ń bẹ́ẹ̀ orí staphylococcus streptococcus ẹ lọ sọ́dọ̀ dọ́kítà pé wọ́n bá ń wá jáde iye àrùn tí ń bẹ nídìí àgbèrè sọwárí baálẹ̀ wọn tó dòde báyìí gómìnà wọn tó dòde tí ò ṣe é mú tí ò ṣe é kò tí ò ṣe é tọ́jú gbẹngbẹ tí èlè amúnimáda ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí gbára ayé rè sálú ọ̀run ọdẹ apadúdú papupa awọ̀lújìgì amúgbogbo olé sọrí kọ́ ọjọ́ ọba ti gbọ́ pé you are HIV positive wo ọkàn rẹ kọ̀ọ̀kọ́ lọ kò láyé síbẹ̀síbẹ̀ kọ́ ló lọ ní ọgbọ́n ajẹ́ àwọn kan ọ̀gbádùn rárá tó tọ́ bá gbádùn tó rí ẹ bá pé ó yẹ kó o yàgò kúrò nídìí àgbèrè torí máa pààyàn díẹ̀díẹ̀ téèyàn bí ikú tán yányán ni kò síbi yíyè lára mi nítorí ìbínú rẹ bẹ́ẹ̀ ni kò sí àlàáfíà ní egungun mi nítorí ẹ̀ṣẹ̀ mi wo ẹsẹ̀ 18 ó ní nítorí tí èmi ò jẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ mi èmi ò káàánú nítorí ẹ̀ṣẹ̀ mi orin dáfídì 51 ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3 orin dáfídì 51:2-3 wẹ̀mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedédé mi bí o sì wẹ̀mí náà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi nítorí tí mo jẹ́wọ́ èrè kọjá mi nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi ìwúwe orí 20 ẹ wo ẹsẹ̀ ìkẹsàn-án ìwé òwe 20 wo ẹsẹ̀ ìkẹsàn-án ta ni ó lè wípé mo ti mú àyà mi mọ́ èmi ti má kúrò nínú ẹ̀ṣẹ̀ mi ta ló lè sọ bẹ́ẹ̀ wádìí
Satan yo da o guru o wo Judas ti ti bayi o ri pe eleyi o ti mo le fi mu loju kokoro o loju kokoro owo se pota sinu nigba to wo Samson ah anointing po sugbon o wa wa ile o ri pe o ju kokoro bere o benlesi ese re obodo kiyesi kini ese to nda ti mun olorun baje ti o je kinu olorun o dun si o ese yi olorun gba kuro nu re to ba je po ti di ato bi to to bo ko yo dada oni yo wa je ibi ailera re tabi orisun idawo fun o titi lai leyin gba to gba Jesu ta sori ese re Olorun gba ko nu e. O na ni o tun wa je ibi ailera re igba to gba Jesu loluwa to lugbala tan. E wa gbo o. Sori ife ese o le je keniyan gbagbo. Awon kan wa ba se wasu Jesu fun ife ese ni o je ki won gba Jesu loluwa ati olugbala. Nitori wipe won mo pe ko si ba se fe gba Jesu ta o ni fi ese le. Tan ba ti de tan lati gbagbo a gbodo ku onu ese a imoye lote lorun ka ma wa church te ba ti ni soro kan ese won eyin ara satani o ni ona adanwo toto o le je pe ese ti e lagbere o le je pe o le je o le je ibinu o le je agidi ati bebe lo mo ti e gbo nipa awon eya kan won lagidi la won mo nse emi de gbagbo pe bi enikeni ba wa no christi won lo di eda titun ohun atijo ti koja lo kiyesi ogbogbodo ton okay kilo wa de to je pe ti le ni oni ku o lara re tori ako wa tin lo nkan meje mu ni won so iwa re kini mo pe amone ma le ori buruku ti oni je owo ijoba oro mo so nipa ese re o me ese ti e to ma da gbogbo ese kan lo ma da ṣugbọn kan wa ko je ti e to le so pe wahala to ninu so lori oro ese yi gbogbo ni pa evangelist kan won ni o gbe ohun le kini mo le ile keji won le ile keta won le ile kerin won le ile karun won le nigba to di le kefa ti an to le tan le ko le kefa lo to wa mo pe oro nilu adua po ohun ti sise ki le se re ti ma da tan mo lele ti iyawo landlord ba ti gbe omi bayi pe ohun lo we evangelist yo mo landlord evangelist yo ba ma yo tele iyawo landlord le ni yọmọ yọ tẹle yawo landlord leyin a ti a to ba ti gbe nu ile to ya pe boya ita ni a ma ta so si ni a ma we ikan ti e wa tan ni bo se se na nu ile kini ke je ile keba anu yọmọ ti yawo landlord ba ti we le evangelist o lo mo yoju ebi ti o ti yoju wo yawo landlord ti se bayi ti so wo bayi ti yoju ti n garun ti so wo bayi ibe ni landlord ti bo leyin landlord ba sabara si leyin oro wa ojo yen lo jade nle yen en to se nle kini lo se nle keji lo se nle keta lo se nle kere igbo de ile kefa lo to mo pe oni oran oran nbe lo wa na nbe laye o ese ti enu iwa na o ki le se ti e ti mi kan te to ma ti o lati lo se en ti o le jowo jowo oro ni ti o mu omo le lo jo ti pe badun ese re ni o le je omo ikeji iwa re iwa ifo wa le lo ata lo lo dun ata lodo towo data meji iwa ata kokuro lenu ata efesu ori kerin ese 31 gbogbo iwa kikoro ati ibinu ati irunu ati ariwo ati oro buburu ni ki a mu kuro lodo yin
pẹlú gbogbo àárọ kan gbogbo tí ẹ sọ bí ìwà ni o o yóò dada ẹlòmíì ló ń dàtọ bí torí pé ìwà ò yí padà ọgbẹ ọlọsọ ó ní ẹrọ ló pìwàdà lọrọ ọlọrun sọ ẹrọ ló ìwà lẹ padà sọ ọgbọ mi dada tó ọba ti pa ìwàdà ó ní dọrọ ẹrọ ló pìwàdà ló pé ìwà rẹ ò ní jí ọdọrọ o lè mọ fèdè fọ ọtọ níwà ọtọ lẹbọ èmi ọmọ bẹ́ẹ̀ yẹn sí ẹ̀dà kò bí sísọ pé ń gba jésù tí ìlú wa o kò yé mi ẹlòmíì bó ṣe gbàgbọ́ tó ọkọ rẹ ọ̀gbádùn rẹ ẹlòmíì bó ṣe ló ń gbàgbọ́ tó wọn ẹ̀gbádùn ẹ níbi iṣẹ́ ìwà rẹ ọ̀dá kí ni wà ìsọ̀rọ̀ rẹ mo ṣe ń sọ̀rọ̀ ìṣesí ẹ action ìkọra sí ẹ attitude. Olóyìnbó ní your attitude will determine your altitude. Ìkọra sí ẹni ọ̀sọ̀ bí ó dè láyé. Ìkọra sí Abraham lọ́jọ́ ó tètè rọmọ gbà. Nǹkan ṣàlejò tó wọ́n yára máwọn èèyàn. Ẹtí ọ̀bá níwà ìrẹ́ ògùn. Gbọ́mi kó yí ọ dáadáa. Ọ̀wá ojú rere Ọlọ́run. Ọ̀mọ èrè ojú rere ènìyàn. Ó níwà ọ́ pẹ̀lú ìyà. Ẹtí ò níwà ọ́ pẹ̀lú ìyà. Ẹtọ́ yọ sàánú ẹ̀ gan ò ní sàánú ẹ̀. Mo pe kíni kan ní miracle attitude. Irú ẹ̀ ni Abraham ní ọ́ sáré pàdé àlejò kárínì lókèrè àsàrí yá. Ó yó ni ó tó ń jẹ lọ. Ẹlòmí ò níwà ìwà ni ò ní jẹ́ ọ̀wọ̀dọ́gbọ̀ ọ̀run ìwà. Ìṣesí, ìkọra sí, ìdáhùn, response. Mo lọ sí respond. Ṣé ọba mi pé mo yàn tí ni? Bọ́ọ̀lù ṣe ń respond ẹlòmíì tọ́ba máa rí tọ́ba sọ ọ̀rọ̀ kan fún un nígbà tí ó bá rí fún ọgbà ó lè máa sọ̀rọ̀ o á sì wù ẹ́ látòkè délẹ̀ á dẹ̀ wù ẹ́ bí ẹni kọ́nà kan ló dẹ̀ ẹlòmíì ó sì wù ẹ̀yẹ̀ títí báyìí bọ̀ bá wù ọ́tẹ́ tó wù látòkè délẹ̀ ọmọ pé ojú àǹfojú sọ gbogbo ara yóò bá fi ń sọ̀rọ̀ nígbà bá wù ọ́tẹ́ tó wù ọ́wù báyìí sẹ́rù èèyàn bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àsọ pé eré tọ́ sí ọ láyé ni ọ wà fi retí pò ó tí ẹ̀tọ́ rẹ ká bá wà tọ́mọ ibi tó ti gbà ó lè tí bá lẹ́yìn ọlọ́kùn rẹ̀ yí orí gbà a níwọ̀ náà gbéraga agbéraga ọ̀rọ̀ ayé wá ìwà òní jí ọdọ́run ìwọ kọ̀ọ̀kan gbarí ayé ẹ̀ sọnù láyé ná yóò tún wá dènà rẹ kò ní jí odélé yẹ sọ àwọn ìwà díẹ̀ tó ṣeé ṣe kó orí tiẹ̀ múnú ẹ̀ tí ò ní jí odélé o máa gbọ́ o ìwà ni Àsọjú ọ̀rọ̀ tí mo ní pọ̀lọ́ láwèé ìwà àsọjú ọ̀rọ̀ ẹlòmíì yọ sọ̀rọ̀ bíbélì pé tọ̀rọ̀ bá ti pọ̀ jù àìfẹ́ ẹ̀ṣẹ̀ kù ìrìn àrè kẹsẹ̀ èèyàn má dùn lé ọkàn sáàmọ̀ fẹsẹ̀ gbágboro kiri bí onífun ẹran ọmọ tiẹ̀ nísinmi kankan ẹlòmíì ìgbélé àyà àsan ìwà ni. Yọ taka gba ni ṣùgbọ́n ká dá padà mọ́ ìwà ni ìwà gbèsè ọlẹ́ ìwà ni ọlẹ́ nàpẹ́yìn. Ìdọ́fà ọlẹ́ ni ìjákẹ́lòmí ò gbóúnjẹ fún ọkọ rẹ̀ ní kùtùtù àárọ̀ kì í jí bọ̀rọ̀ bẹ́lòmí bẹ́ẹ̀ bá tó gbàdúrà àárọ̀ tán yóò tó padà lọ sùn ni. Láago méje ṣe ní ọmọ yìí kiri orí bẹ́ẹ̀ ni bí ilẹ̀kùn lójú kan ẹlòmí ọ̀bùn ni tiẹ̀. Nínú òwe fèsì orí karùn-ún ó ní ìbá ṣe ìwà ọ̀bùn kó lè mọ̀ pé ọ̀bùn ìwà ni. Ìbá ṣe ìwà ọ̀bùn ni wọ́n ẹlòmíì túbú lékè rí òde gbogbo ọmọ ọrùn sùúrù. Tí bá ro orí báyìí yóò forí hanu láàrin wákàtí méjì ni ò ní rùn bẹ́ẹ̀ nígbà bá ro orí wákàtí méjì tẹ́nu ẹ tó ń rùn. Ẹgbọ́ gudugbe ọ̀rọ̀ lẹ́nu mi lọ́lágbà máa ń ṣe mọ ọ̀rọ̀ lórí márèèjì fún yín. Ẹni ọ̀pọ̀lọpọ̀ ọkọ ni ọ̀gbádùn ìyàwó ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ni ọ̀gbádùn ọkọ tó jẹ́ pé wàhálà tí ẹ nílò ọ̀bọ̀n. Ẹlòmíì ò lè mọ̀gẹ́ ẹ̀ wà lé torí pọ̀ pẹ̀ pé òun ní balé láyọ̀. Ẹ bá sọ pé ọ̀bà níláyọ̀ oníyàwó tó dá nlé ni. Tọ́ ọ̀bà níyàwó tó dá nlé ò ní balé láyọ̀. Mo ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù orí ẹ ò ní burú o. Òròjú ìwà lòròjú. Òròjú lójú ọmọ rosa
nlo ni mo so se le to jare osonu iwani elomi sonu buruku idinu iwani ke yo dinu kim koma soro re sita elomi koma ti e di ki foro re loya se du awoma até no mana ti sa de egan pipa adase ai kan kan si ai bikita ile ba su ni losan ayo dura o fi lo ti ni o ma gbe ofu fu ni mu yan so fofo o ku yo si ile I not lopọlọpọ gba mana tan ati mata mi ni an so re mana tan ati mata mi o si le so re lai lai I not abosi manafiki ti larubawa pe ni munafiku lati nu larubawa ni ti mu oro te pe manafiki manafiki munafiku manafiki agabagebe agun aba afẹ ebe la fẹ go awa kọkọ lo ogun aba iwo na iwo na ro ko ye ki epe ko poju to nu lo abere lo so nu a lo pe sango sango lo won gbagbo ko won to wa bere oya na ta pere pe bode iyawo sango oni to kon ba ti gbagbo oni o gbe wure elo wa la bere gan ta wa nwa tan tori e gbagbo gbe wure agabagebe iso tun so si lai ba bi fan je oni o so ogun afere fa yan ni o se ti arina ko fa di e oni o ma so fun oloko pe ko so oku e dada ni o si so fun ole na pe ko lo ja eyin papa di lo yoruba yoruba wa Iketa amun male ori buruku oni ikoko ro mu ori keji ese 16 Paul so pe olorun o se idajo gbogbo asiri emiyan nipa irere asiri emiyan opamo o ikoko re ni oneji odorun wadi o kini koko kile ro to ro ni won ni kan to gbe jade oro wo lo nso to fe kelomi ogbo iwa ati ta le jo nso oro oloro to loro yo lo kan to ni jada ke no nbo nbo ngba ba sa eh awon won yo si to fi oya ya pade ti nso oro won leyin yoruba e si to gba baagi owo en te so oro re leyin en gba to ba si to koja lo tan le si to yin mu iwa ti o ni di odorun re o ti o ni di odorun re o awa wo lo nso to de ko loro gbo ki lo ma se iwo nikan ni ori ko mere re yara re teni ke ni o ma afo lohun daddy ki lo wa ninu wardrobe yara yin te ma so kiri apo to mo o le si daddy yara wo ni yara iwo ti yawo yin o le ba yin wo iku asita siri gbogbo aye pata ojo telo mi ba ku ni yawo ri o mo pe so ni kan lo fe refred kan ku ma kan a o pa de de jesu ni bi ti ka ki o ya ba ni ra wa
Ikose. Ebe rori kejila. Ese ke dogo. Ikose. Ode kake sara. Kyo wa maka ma se u lani. Wako ma ba. Yo wale no ma tori oro. Loro loro wa padi. Ta bagba bi oro ana. Ane re ne ba sere ntindu o loka. Wọ́n bí ọ, o gbọ́ orí inú orí ọjí ọgbọ́, ọlọ́ọ̀dáríjì ni síbẹ̀ síbí tó ń dùn ọ̀bọ ọba ti kú ọ̀run àbáàdì lọ́ọ̀lọ́. Kí lọ fẹ́ gbà mẹ́? Kí lọ gbà mẹ́? Ẹ̀yin ara, torí àsìkò, ikọ́sẹ̀, mo sọ bá sọ, n ó tún máa sọ ọ̀dí lórí, n ò bá yá. Ìkarùn-ún, ikú náà, Jacob orí ifọ̀. Ẹsẹ̀ 17. Ọ sọ fún wa wípé ẹni bá mọ rere ṣe tí ò ṣe ẹ̀ṣẹ̀ ni fún un. Ìkùnà ni tó yẹ kó o ṣe tó ò ṣe. Ezekiel orí 33. Ẹsẹ̀ ìkeje sí kẹjọ. Ó ní tí mo bá ti sọ fún èèyàn búburú pé yóò kùnú ẹ̀ṣẹ̀ rẹ̀ tó bá ti sọ fún kó ronú padà yóò kùnú ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ní ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ìkùnà. Matthew orí 25, ẹsẹ̀ 30, ó ní ẹgbẹ́ aláìlérí ọmọ ọ̀dọ̀ náà jù sóde nínú òkùnkùn biribiri níbi tí ẹkún àti ìpayí kékeré yóò wà. Kí ló mú kó wọ́n sọnù ìkùnà? Iṣẹ́ ìrìjú tó lọ rán akọrin tí lọ pírátíìsì ọ̀run àbáàdì lẹ́ẹ̀máa lọ. Gbogbo òṣìṣẹ́ tí ò múra síṣẹ́ Pásítọ̀ ti fi ṣe olúwa ṣeré, ẹ̀yin alàgbà àjọ tẹ́ ẹ̀dùn sípò alàgbà tó jẹ́ pé ẹ ti yàgbà àyà sínú ṣọ́ọ̀ṣì àwọn aṣèbàjẹ́ ìjọ nẹ́wà kóra jọ sí lọ́dọ̀ tẹ́ ń ṣe lòdì sí ìrọ̀ṣẹ́ Ọlọ́run alàgbà tí ń lo lágbà diákóòdì tó di dírágóònì mọ́ pásítọ̀ lọ́wọ́. Iṣẹ́ ìrìjú yín ẹ ti kùnà rẹ̀. Bákan náà, àtúnṣe kan wà tó yẹ kó o ṣe, ìjẹ́kọ̀wọ́ kan wà tó yẹ kó o jẹ́wọ́, ẹ̀ṣẹ̀ kan wà tó yẹ kó o fi hàn. Nǹkan kan wà tó yẹ kó o tó ṣe tó ò ṣe é, ìkùnà yìí ò ní jẹ́ kó o dọ̀run. Ìkẹfà, ìpadà sẹ́yìn. O lè sọ pé mi ò padà sẹ́yìn o. Inú ṣọ́ọ̀ṣì mo wà bẹ́ẹ̀ ni, èyí á máa wà ṣọ́ọ̀ṣì láìsínú ẹ̀mí o. Ó yẹ lára oríṣi ìpadà sẹ́yìn méjì lọ́wà. Nínú ìwé orí 14, ẹsẹ̀ 14, ó ní apadà sẹ́yìn ní ọkàn. Ó ní ọkàn fún ìwà ti ara rẹ̀ tí ẹnìkan ní ọmọ ayé. Àwọn apadà sẹ́yìn kan wà tó yẹ pé wọn kúrò nínú ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì náà ní àwà tẹ́ ń da ṣọ́ọ̀ṣì ìrú. Ẹni tí ẹ ń gbà wọ́n ti sọnù. Nínú ẹ̀mí nẹ́rìn gbà kan ti rìn nínú ara báyìí. Wọn ò ṣe é control. Wọ́n ti tóbi kọjá ń tá a lè bá wí. O ti padà sẹ́yìn. Ó wo pásítọ̀ tẹ̀m̀bẹ́lú. Ó fojú tẹ̀m̀bẹ́lú wo pásítọ̀. Ó wo bí ẹni pọ́nà kọ́ lọ́dà. Kò sì kò lè kápẹ́ bó ti yẹ ẹja gbígbẹ tí kò ṣe é ká. Òde egun ẹja mọ́ ṣọ́ọ̀ṣì lọ́wọ́. Bọ́ ọ bá pẹ́ dé kọ̀ṣẹ́ tí ó bí ọ léèrè. Bọ́ ọ bá wà ṣọ́ọ̀ṣì kọ̀ṣẹ́ tí ó bí ọmọ pé téèyàn bá ti dépò yẹ èèyàn ìpẹ́ kú. Ìpadà sẹ́yìn. Ẹlòmíì wà tó tiẹ̀ ti padà sínú ayé. Ìpadà sẹ́yìn kejì nìyẹn. Tí ìfọwọ́ òsì júwe lé bàbá rẹ̀, ọwá di nígbà kan rí. Nígbà kan rí aníà. Ṣọ́ọ̀ṣì yẹn gbà tán tẹ́tà ṣọ́ọ̀ṣì yẹn àjọ wa mẹ́ni. Adáwó gbà yẹn gan. Ṣùgbọ́n ní ìsìn ó pìtàn ẹjọ́ ń di ẹ mú. Ẹlòmíì pìtàn ẹjọ́ nídìí ògògóró. Ẹlòmíì pìtàn ẹjọ́ pẹ̀lú ìyàwó mẹ́ta lé rẹ̀. Ẹlòmíì pìtàn ẹjọ́ láàrin àwọn égó. Mọ̀ ń gbàdúrà fún orí ẹ̀ ò ní burú o. Tọ́ ọ bá mọ Jésù gbà kan rí ṣùgbọ́n ní ìsìn tọ́ ọ fọwọ́ gidi mú. Fún Jésù ẹni tí ò lè jẹ́ kó o dọ́run nìyẹn. Paríparí gbogbo ẹ̀, ó ní ẹ̀sìn. Ẹ̀sìn. Kò sí àyè fún mi láti sọ ọ̀rọ̀ nípa ẹ̀sìn púpọ̀ mọ́. Mo ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù Kristì, ò ní sẹ̀sìn sẹ̀sìn. Mo kíyèsí nǹkan kankan pípé àwọn ẹlẹ̀sìn ló gbógun ti Jésù. Àwọn ẹlẹ̀sìn lọ para Jésù. Lónìí títí dò ní olónìí, ẹlẹ̀sìn ló sòro wà sí fojú. Ìwọ tó rò pé nígbà tó fọjú. Ìwọ tó rò pé ó ti gbàgbọ́ nígbà tó já láìgbàgbọ́. Ìwọ tó rò pé ó ti dọmọ lọ́gbà tó ọjọ́ mi sùn. Kò ṣe ń tẹ́mi kẹ́ni fẹ́ wí. Àyàfi kọ́ lọ́wọ́ dò lára. Ẹ jẹ́ àkàbí fọ́nà ọ̀rọ̀ Ọlọ́run tó tóbi pé a ó lọ gbàdúrà. Tọ́ ọba délé ìwọ lọ ka jù àánú orí kẹjọ kó orí nǹkan tí Jésù àti àwọn ẹlẹ̀sìn tí wọ́n jọ fà
ti awon elesin ba Jesu fa sugbon je ka wo ju anu ori kesan ka wo ese 39 verse 41 Jesu si wi pe nitori idajo ni mo se wa si aye yi ki awon ti ko riran le riran se gbo wa ati ki awon ti o riran le di afoju tori idajo mo se wa saye ka awon ti o riran fa le riran ki awon to riran le di afoju ninu awon farisi ti wa lodo re o gbo nkan woni won si fun pe awa pelu foju bi Jesus si fun won pe iba se pe eyin foju eyin iba ti ni ese sugbon ni sese yi eyin pe awa riran ni tori na ese yin wa si be elese won ma toju odi ara emi di peta okan di peta na mo fe kan wa sodo Jesu nlo we marku ori 12 ni ese 34 gbon kan ti Jesu so fun amo fe yi o oni nigba ti Jesu ri pe o fi oye down awon kan wa ko si bere te duwon lo beni wa fo oye down ni Sunday school wa fo oye down ninu ojo wa fo oye down o lo wi fun pe iwo ko jina si ijoba Olorun ko jina ni sugba ko wo be o so mo be pe ki pe ki ni sugba owo be ni kodemu elese ni ari oru loto Jesu wa lo ni ko si eni keni to mo yi to se bi ba se pe Olorun ba wa pe Jesu ni iyen ko la ba wa ti o ba se pe o ba di atobi o le wojo bo on lati ma bere kini tu ma atobi ta ba du woli mi le re omo tu ma atobi apostle mi komo tun ma to bi senior apostle mi komo tun ma to bi senior pastor mi komo tun ma to bi senior prophet mi komo tun ma to bi bishop mi o tun ma to bi pastor mi o mo tun ma to bi alagbajo mi o mo tun ma to bi eyin eyan olo gbogbo ni pa reference kan ti awon odo ti a ko awon ojo re ti en se so ni reference garden of mission house to your pastor to wa ba won odo nu so to na won laarin o to na won jade sita to ni gbagbo ti en ti le koko ju ko je ko won osun ko jo won osimi a odo so si enu o se le yen da to bi eyin eyan lo ese ti po ju lojo sunday ni kan la bi te ya gele ya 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 te ma tele bo bi te ko te ma mi le gbebo te ba si ti wa lojo sunday yen laaro sunday adura oluwa oluba lago me ori abe jesu oluwa wa iyoko tu dijo bejo ni elese ni o to ba so o le dejo ba orun baye bible study o wa soru ko abo ma re ba wa yin po lo to mo na source lo mo na odo pastor o ti o ri gba lowo olorun nikan ni o se kan fun olorun elese ni orun gbagbo laye opopolopo gan pe won gbagbo to ba baba iku ohun ti o mu omo le ti o ni je odorun re o le mo bibeli o le mo oro olorun lai mo olorun oro eyan ma ni bibeli sibe sibe ko mo ni orun ai mo ye eyan lo mo na source ti o mo na paradise elomi pastor lo ni ko ni Jesu to ba si tin ku o laye ba gbogbo to ni ohun wa laye to ba ni Jesu Kristi wa la ba onu wa di ara re se se pe bokan wa source lasan oni amuni mole ti o de ni emi ti o ni je ndorun loni o ese mi wa ni abi iwa mi abi ikoko mi abi ikose en ti mo di nu ti mo di jo Jesu ba de emi ko mi o ni ki ngba ti oga ri mi kaka ti ndoba le fun gambari ma fariga iro emi ko a jo mo wora wa lo kan ni le ka pade so se mi to mara won loju ni waju o ni waju ore ni bi wa o ni bi gba ore source kan na te kira won ninu source te ni ojo Jesu ba de le ni o eh iko se ikuna ipada seyin ati ese kan meje ti o mu omo le re o ti o ni jo owo ijoba orun mo so temi o orun mi ma ma po ogbo o odo wu e o e dide du Jesu oluwa wa o gbadu an daada o o tun adu aye gba
tori ewu to wa nbe re o to ba yo bo di orun to ba je pe ese orun kan loku laye to ba ise re wo dada tani ma lo si orile ede keji ti o cross border to ni check e o o ba lo si wo wa wo o fe cross lataye lo sorun won check e da ba wa check e da wa ri nkan kekere kan eh so ma pe be ba mu yan ni ti a ba ri nkan kan ti o ye keyin o gbe wo lu ode keji tabi orilede mi o se se ki a da pada ti ba ti se nkan to je nkan to le won le da pada si orilede kan so pe ko pada eyan ma da America ti o ba ni paper to yo ni won to deport e bo to wa pada si Nigeria a ma wa ye be ṣùgbọ́n tọ́lọ́run ò rí bẹ́ẹ̀ o tó o bá ti dé bóde tí a bá rí kankan kékeré kọjá ìbínú tó sọ pé bọ́dọ̀ tí ń yára rí wo ọkàn máa pariwo mọ́yà tó sọ pé tó dúdú lọ́dọ̀ ọjọ́ ẹnu ò rí kan rí jogú tí ọba ti ẹjẹ́ tí ó sọ́dọ̀ mọ́ ọ̀rọ̀ àbájọ wá rí jogú níbínú bàbá gidi tángẹ́lì bá ti bá ọ̀pá yọba ìpé wo Mama,
Thank you.
Ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ yé èèyàn gan, àmọ́ bí ti ń bá a lọ, ó sì jẹ́nu.